إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أرجوكم الله سبحانه وتعالى wabati o ti yonda ijoko ti alai fun wa ile ti se ijoko at tawhid ile ti se ijoko idanileko nipa ijoko so olorun ba Allah subhanahu wa ta'ala ijoko ti a ti man salaye fun wa imo nipa ijoko so olorun ba Allah subhanahu wa ta'ala إليه جورا يلوي من أتهي من المسلمين إليه يسكي إمي هنا لما في أو سوادي المسلمين هنا لما في سواري لك أجل المسلمين هنا لما في أولي بي أجل كون من الإسلام كي أباتني كي أبالو ni o ba du suri e ni suri pe o na ni nkan ti o jo ayan julo ni nkan to bi jo ayan julo lori wa gege bi muslimi o na si ni nkan ti gugu awon jisi olorun ba Allah subhanahu wa ta'ala ko wa pano po ni lori ko wa de fi bere ikeke láàrin àwọn ìjọ tí ọlọ́run bá lọ́sùn tánà tààlà tó rán wọn sí tó gbé wọn dìde láàrin wọn. ilé ìlànà ń sàlàyé nínú ìdánilẹ́kọ̀ọ́ alẹ́ yìí láti inú sírà fatihul-majid-e eléyìí tí afáwa alushek tí wọ́n kọ́ wọ́n fi sàlàyé síra kìtàbù tàwṣíd èyí tí wọ́n fáwọn àgbà ìmọ̀mù dáẹ̀wà alìmọ̀jáde alàìlámàtù sèk muhammadu nabi wahab musulman atalimi alájú tí wọ́n kọ́ wọ́n pè ní kìtàbù tàwṣíd síra tí ó ń sàlàyé nípa ìjọba ìṣọ́lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala nínú àwọn ṣòro ẹ̀ nínú àwọn tíra tó túmọ̀ tíra yìí nínú àwọn tíra tó kọ́ láti fi túmọ̀ tíra yìí àti àwọn àfáà tí wọ́n túmọ̀ tíra yìí nínú wọn ni àfáàwọn alùsẹ̀ tí wọ́n kọ́ tíra fatihul-majid-e lè ṣẹ́rí kìtàbí tàwṣíd fatihul-majid-e lè ṣẹ́rí kìtàbí tàwṣíd eléyìí ni tíra tí a máa ń kà ní ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ yìí pẹ̀lúpẹ́ fún allah subhanahu wa ta'ala ọba tí ó tún ṣe ìjòkó ti alẹ́ yìí ní ìrọ̀rùn
أثر إجاتك فوا سواجدا النبي صلى الله عليه وآله وسلم أثر فوا ورا لياتي أو صحابة أثر مبالي النبي صلى الله عليه وسلم نجي توا تنوري لكي دي أجوي كي أكي أو باوا ني إبيو لبه أما باوا تي وجه ولوري أبي نلي أولوبي أما باتي الله بالله سبحانه وتعالى يوكو أبي للو يساكوسو أبي أما باتي الله بالله سبحانه وتعالى توكو سلابي طلو بالله سبحانه وتعالى جبو عيطا وعيفو طلو بالله سبحانه وتعالى دنيكيوا مالو لا تكيسي طلو بالله سبحانه وتعالى بولا داتي امريمبي ام بيد الله سبحانه وتعالى كبا موبا مغوا ابي او توتي باكودا توتي جبي الله سبحانه وتعالى توفي دوري يا واتي وجادي لاي ني أشكوتي بسي يا روكي الله بالله سبحانه وتعالى كما فرجوا الله بالله سبحانه وتعالى كي أقبع يسيوار كي أقبع بوان كسي ولو مجنة أشكو أقبع وان أقبع توان تلو أقبع وان بي توان تلو الله بالله سبحانه وتعالى كي أقبع فرجوا أقبع abawon ko gba won leru ko se won ba janna bakana gba won to sekuna olorun ba allah subhanahu wa ta'ala ko ba wa wa pelu won olorun ba allah subhanahu wa ta'ala ki ko ba fi ese won rile lori islam olorun ba allah subhanahu wa ta'ala ko ba fi ese won rile lori tauhid ibolo won ba loka ala jo ka so olorun ba allah subhanahu wa ta'ala bere la tori baba to be kari gbogbo awon bi pata lomode ati lagba lokon ya ti lobere kan ko ba se dada fun gbo lapapo wa kana nki awon bawa magaji ni ile agbada yemi awon bawa magaji to lo ba allah subhanahu wa ta'ala ko isa ko so adugo le lowo olorun ba le kela ko ba se dada fun olorun ba maji ki won mo apada se aburu olorun maji ki adugo yi daru lori won olorun ba allah subhanahu wa ta'ala ba ti o tin to adugo ibo lati ori awon ti won ti lo lati ori awon ti won tin dari e tele ti won ti je pe olorun ba allah subhanahu wa ta'ala olorun si yu daru olorun ba ma je ki yu daru ma won na lowo o ala jo so olorun ba allah subhanahu wa ta'ala olorun ma ba ko mo se olorun ba mo ba wa sama na mo ba to won sona olorun ba allah subhanahu wa ta'ala ko ba se dada fun won ati gbo awon agbagba ladugo lokunrin ati lobinrin awon ti olorun ba allah subhanahu wa ta'ala bi se ikan lawon aye to ni tuma awon ti olorun ba allah subhanahu wa ta'ala to bi se adari lawon ile kokan olorun ba le kila ko ba se dada fun gbo lapapo olajo kan so olorun ba lai ni igbara lasiku mo pelu gbo olorun ba allah subhanahu wa ta'ala a ma bere dan leko lati oju owe 72 ni ale oni oju owe 72 adori o le meji níbi tí a parí ìdánilẹ́kọ̀ọ́ sí ní ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe gbẹ̀yìn nínú tíra yìí tíra fathul majid lè ṣẹ́rìí kitabi tawhid fathul majid lè ṣẹ́rìí kitabi tawhid ọ̀rọ̀ tí a ń kà lọ òun náà ni àlàyé nípa hadithu ibn abbas radiyallahu anhuma eléyìí tó ń sàlàyé nípa
بيا النبي صلى الله عليه وسلم مش يكبي معاذ بن جبل مش يكبي ديدي أجابي وجيسة إريت النبي صلى الله عليه وسلم مرة نسي إلى يمن لا تلو قواني أسي لا تلو قواني أسي إسلام لا تلو قواني أسي إسلام النبي صلى الله عليه وسلم دي أكو باو نوشي بري دعوة باو نوشي بري إشاك بكي إجوان الله وبالله سبحانه وتعالى ثم دي إلى شام إلى يمن ثم دي إلى يمن النبي صلى الله عليه وسلم أكو باو نوشي بري إكي بكي إجوان الله وبالله سبحانه وتعالى الحديث هي أولانكالو على يتو على بي حديث هي أولانكالو بابا وعلو شيخ وروني عما كباي واني قلتو واني مصويقي يعني كي لين تواموارو بابا تيوان قطيرا وا بابا محمد عبد الوهاب تيوان قمتن وطيرا تانكي ني كتاب التوحيد وموارو ووا لين وموارو وروا látọ̀dọ̀ àwọn síwájú ẹ̀sìn àwọn onímọ̀ nípa ẹ̀sìn islam àwọn ọ̀rọ̀ tí wọ́n mú wá láti fi ṣàlàyé ọ̀rọ̀ tí bàbá muhammadu abdu wahab tí wọ́n mú wá nínú tíra yìí lẹ́yìn tí wọ́n mú gba àwọn ọ̀rọ̀ yẹn wá wọ́n mú ọ̀rọ̀ àfáwà àgbà sheikhul islam ibn taymiyya wọ́n mú ọ̀rọ̀ wá wọ́n mú ọ̀rọ̀ àfáwà ibn qayyim wọ́n mú yẹn náà wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ سواء قلت والله صحيح لابد في شهادة أن لا إله إلا الله من سبعة شروط لا تنفع قائلها إلا باجتماعها قلت لابد في شهادة أن لا إله إلا الله من سبعة شروط لا تنفع قائلها إلا باجتماعها والله صحيح لا بد في شهادة أن لا إله إلا الله أرايني دداني تي أبا صغلو لا إله إلا الله إجاري بيكو سانيكا كان تو يكاما سيا فلو أبا الله سبحانه وتعالى نكا وشو بلوي تي أبا صغلو أرايني من سبعة شروط كما ما جي ابو ميجي كو وا نينو غبولو يي اوران يعني كي غبولو يي كو كو اوان ما جي ابو ميجي سينو لا بد في شهادة ان لا اله الا الله من سبعة شروط يتوما يعني وي بي غبولو يي كو تو لي سانفاني يلي تولا با الله سبحانه وتعالى يوشي فو غوغو اني كاني تو با وي كي غبولو يي كو تو لي لاپا إلي تلو بالله سبحانه وتعالى نيوني وري با تلو بالله سبحانه وتعالى نيوني نيجي سي اي ني تو باوي نيلي اي اتي لال قيامه كي بولو يي تو لي شيشه لا بد من سبعه شروط اولا يعني ما جامو ني جي غدو بي لا ري ني تي وي بولو يي اغبدو ري ما اغبدو ري ما جامو مي جي لا ري ني تي وي بولو يي كا تو لي سو يي بي gbólóhùn yóò ṣiṣẹ́ fún gẹ́gẹ́ bí anabi sọ̀rọ̀ aláwọ̀sọ́lá mi ṣàlàyé pé yóò ṣiṣẹ́ níbi bí ẹja pàkíyèsí ara wa ó wọ́pọ̀ dáadáa àwa tá a bá máa ń gbówá sí tawhid tá a bá máa ń gbówá sí tó ń pè wá lọ sí ibi ìjọkan sọ lọ́wọ́ bàlọ́ subhanahu wa ta'ala ó wọ́pọ̀ ká máa gbọ́ àwọn ahadi àwọn ẹgbà wa tó wá látọ̀dọ̀ ànábì sọ̀lọ́lá ọ̀sọ̀làm tó ń sọ fún wa nípa wọn láti ń bẹ fún ẹni tó bá wí gbólóhùn yìí ẹni tó bá wí gbólóhùn yìí àwọn ọlá eléyìí tí ànábì sọ̀lọ́lá ọ̀sọ̀làm ní yóò máa bẹ fúrú yẹn bẹ́ẹ̀ á ti gbọ́ dáadáa ṣùgbọ́n àwọn láwọn yìí ó láwọn méjèèmú méje eléyìí báyìí ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọn kì í ṣàkíyèsí eléyìí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn gbọ́yé látara ìgbọ́yé yìí ó jẹ́ kí orípa gbólóhùn yìí tó yẹ kí a máa rí lára àwọn tí wọ́n ń wí
o je ki o le nitori pe nkan ta won kan gbo nkan ti won si en ti won si gba mu nkan ti won di mu o na ni ke gbo eni keni to ba ti wi gbolo yi o duro eni be ti la gbo eni keni to ba ti wi gbolo yi o duro eni be ti do ma janna gbo eni keni to ba ti wi gbolo yi duro eni be ti di muslimi ni ta won gba mu ni e wo wa mo yi pe eni ti o wi gbolo yi ti o di muslimi eni ti o wi gbolo yi ti o do ma janna eni ti o wi gbolo yi ti yo la laye ati ni ojo gbede alqiyama iru eni be gbodo ni awon majemu meje lara gbolo yi gbodo ko awon majemu meje sinu ka to le so pe o sise fun eni to wi gbolo yen e gbe se ni o sise fun yen la tanfa'u qa'ilaha illa bi ijtima'iha la tanfa'u qa'ilaha gbolo yi o le sanfani fe eni ti ba nso gbolo la ilaha illa allah kò lè sànfààní kò lè wúlò fẹni tí bá ń sọ gbólóhùn yẹn ilá bí ti máa ìhà àfi kí àwọn mọ́jẹ̀mú méjèèjì yẹn kó pé ìtumọ̀ ẹni pé ta bá rí mọ́jẹ̀mú mẹ́fà tó bá ku ẹyọ kan nínú àwọn mọ́jẹ̀mú méjèèjì yẹn tí ó fi pé gbólóhùn yẹn ò ní sànfààní kò ní ṣiṣẹ́ fẹ́ni yẹn kò ní ṣiṣẹ́ fẹ́ni yẹn irú iṣẹ́ tí ànábì sọlọ́lá fẹni tí ó bá wí gbólóhùn yẹn ò ní ṣe irú iṣẹ́ yẹn kò lè ní sànfààní fẹni yẹn tí a bá rí mọ́jẹ̀mú mẹ́fà tó bá ku ẹyọ kan tí ó fi pé méje tí ò pé lára ẹni tó wí gbólóhùn yẹn lára gbólóhùn yẹn tẹni yẹn wí tí mọ́jẹ̀mú yẹn ò bá pé méje tó bá yẹ pé mẹ́fà pé la rí gbólóhùn yẹn ò ní sànfààní ó dìgbà tí méje bá pé ká tó wá sẹni tó yẹ sí pé márùn-ún péré òun náà ni a rí lára rẹ̀ náà mọ́jẹ̀mú méjèèje ẹlòmíì bóyá mẹ́rin péré òun náà ni ó pín sára rẹ̀ náà mọ́jẹ̀mú méjèèje ẹlòmíì bóyá mẹ́ta ẹlòmíì bóyá méjì ẹlòmíì ọ̀kan ẹlòmíì ò tiẹ̀ ní mọ́jẹ̀mú kankan lára ó kàn wí gbólóhùn yẹn lásán ó kàn wí gbólóhùn yẹn lásán kò sí kankan náà mọ́jẹ̀mú méjèèje yẹn lára rẹ̀ méjèèje yẹn gbọ́dọ̀ pé látàǹfà ẹ̀kọ́ ìlàhà ìlà bíṣtìmà ìhà gbólóhùn yìí ò ní sànfààní fẹni tí bá ń wí àfi kí méjèèje yẹn pé tò eléyìí báyìí ọ̀rọ̀ tó ṣe pàtàkì púpọ̀ ni ọ̀rọ̀ tó dẹ̀ jọ́ràn yẹn léwa lórí tó yẹ ká mọ̀ ni gẹ́gẹ́ bí mùsùlùmí ọ̀rọ̀ tó yẹ ká mọ̀ ni tó jọ́ràn yẹn léwa lórí ahaduha àkọ́kọ́ àwọn mọ́jẹ̀mú yìí òun náà ni alẹ́ìlmù almunafi liljahal alẹ́ìlmù almunafi liljahal mọ́jẹ̀mú aláwọ̀kọ́ tó gbọ́dọ̀ pé lára ẹni tí ó bá ń wí gbólóhùn yìí ẹni tó bá ń wí gbólóhùn yìí mọ́jẹ̀mú aláwọ̀kọ́ tó gbọ́dọ̀ pé lára rẹ̀ òun náà ni alẹ́ìlmù irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ nímọ̀ nípa gbólóhùn yìí nafiyan wa ithbatan ó gbọ́dọ̀ nímọ̀ nípa gbólóhùn yìí nafiyan wa ithbatan ó gbọ́dọ̀ nímọ̀ nípa gbólóhùn yìí nǹkan tí gbólóhùn yìí ń takò ó gbọ́dọ̀ mọ́ ó gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀ pé kí ni gbólóhùn yìí gan-an kí ni nǹkan tó ń takò wá ìtìbàjàn ó dẹ̀ gbọ́dọ̀ nímọ̀ nípa tí gbólóhùn yìí fi rinlẹ̀ torí pé gbólóhùn yìí orígun méjì ló ní orígun àkọ́kọ́ òun náà ni ànáfíù gbólóhùn yìí ó ń takò gbogbo tí wọ́n ń sìn lẹ́yìn ọlọ́run ọba lọ́sọ̀ àdà tààdà ó ń takò wípé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò lẹ́tọ̀ọ́ síjọsìn ẹlẹ́ẹ̀kejì nínú orígun gbólóhùn yìí onírìn alifbat ó ń fi ìjọsìn rinlẹ̀ fọ́lọ́run ọba nìkan oṣù fọ́lọ́run ọba nìkan lọ́ba tí ó ní ìjọsìn òun nìkan lọ́ba tó lẹ́tọ̀ọ́ síjọsìn tó ẹni yẹn gbọ́dọ̀ nímọ̀ nípa abala méjèèjì almunafi liljahal ìmọ̀ yìí òun ló máa gbé àyìnmọ̀ kan kúrò fún yàn ìyẹn ni wípé àyìnmọ̀ kan nípa gbólóhùn yìí àyìnmọ̀ ìtumọ̀ gbólóhùn yìí ìmọ̀ yẹn ló máa gbé kúrò fún yàn èyàn gbọ́dọ̀ mọ̀ túmọ̀ láìláha ìlàlọ́ dẹ́ndẹ́n ni èyàn lọ lè ké kò lọ lè ké wò ẹ já kí ìṣe lè báyìí ẹlòmíì lè sọ wípé àfà tẹ̀páwò lọ lè kéwú tiwa tẹ̀páwò kéwú
oro akewo debi tan so yi ibi ele tan so yi oro mi kewo ki se awawi tolo ba lo so para tara magba lo e gbogbo eni ke to ba fe ki gbolo yi sanfani ele ta nabi sallallahu alaihi wasallam ni yo se fe ni to ba nwi iru eni be gbodo mo tumare to lo bi je ko ran yan ni fu wa eye bi muslimi ka lo wa imo nipa ituma gbolo yi pe kini kini ti gbolo yi tumo si je mo fe ma tori po ran yan ni ko mo tumare to ba nso gbolo yi to mo tumare ko le sanfani kankan fo oro re kan ma da bi oro eni tin wi nkan lenu ti o mo tin wi ti nkan tin wi e ti o ye eni tin so ede kan lenu in so be ko mo tumo tin so tori pe ede tin so e ko sanfani fun tori pe ko mo nkan tin so ko mo tumo nkan tin so boya nkan to ma ko ba ni boya nkan to ma sanfani fun ni ko mo tori tori e nkan ye ko le wulo be na le ti ba nso gbolo la ilaha illa allah ko wa ma tu ma gbolo yi e ri pe ru eni be yo ma si awon nkan to ta ko gbolo ye yo ma sa awon nkan to ba gbolo ye je yo so ma so gbolo ye nitori pe ko ma tu ma nkan to nso ko ma yin pe teyan ba ti so gbolo yi iru eni be ko gbodo si ebo mo iru eni be o gbodo josi fun nkan mi leyin olorun ba allah subhanahu wa ta'ala ko gbodo josi fun nkan mi mo leyin olorun ba allah subhanahu wa ta'ala iru eni be de ni o gbodo ma gbe ijose re fun oluwa allah subhanahu wa ta'ala ni ka osu nitori pe nkan ti gbodo yi to tumo si ni e la ilaha ituma ni pe ko sene kankan to leto si ijose ko sene kankan to leto lati ma sin illa allah afi allah lika se won to wa so gbolo yi o se re lele mi re wi pe awon ti won pe anabi isa lọlọrun ba na ti won de nsin leyin lọlọrun ba awon na se right ilana ta won na ta won na ta won na fi nsin lọlọrun ba ni e ko si nkan to buru nbe o si ni muslimi ni o de lo so gbolo la ilaha illa allah o tumo si wi pe o mo tumo nkan to nso o tumo si pe o mo nkan to nse o de mo tumo nkan to nse islam yo ni tumo kò ní túmọ̀ sí ọ́ tó bá yẹ pé bá mọ̀ túmọ̀ láìláha ìlọ́lọ́ tó bá mọ̀ túmọ̀ rẹ̀ tó gbọ́yé wàá gbà wípé gbogbo tí wọ́n ń sè lẹ́yìn ọlọ́run ọba lọ́sù ààrẹ tààlà gbogbo ẹ̀ pátá aburú ni gbogbo ẹ̀ pátá ìrọ́ ni gbogbo ẹ̀ pátá in tí ò lẹ́tọ̀ọ́ láti máa sin ni wàá dẹ̀gbà pàwọn tí wọ́n ń sin nǹkan yẹn lẹ́yìn lọ́sù ààrẹ tààlà ẹlẹ́bọ̀ ni wọ́n olùsẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run ọba lọ́sùn fáànà tààrà ni wọ́n nítorí wípé in tí wọ́n ń ṣe ìjọsìn tí wọ́n ń ṣe yẹn in tí wọ́n ń jọ́sìn fún yẹn nǹkan tí ò lẹ́tọ̀ọ́ láti máa jọ́sìn fún ni gbólóhùn láìláha ìlọ́lọ́ ó dẹ̀ ti takò níta sọ nínú gbólóhùn yẹn ni pé láìláha kò sẹ́ni kankan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn kò sẹ́ni kankan tó yẹ ká máa sìn lódodo ìlọ́lọ́ àfi allah nìkan oṣù àfi allah nìkan oṣù eléyìí ló fà á tó fi jẹ́ sí pé àwọn kèfì orí lásìkò ànábì sọlọ́lá ọ̀sọ́lá àwọn kò fáàrù kòrèṣì àwọn kèfì orí kòrèṣì àwọn ọ̀rọ̀ ànábì sọlọ́lá ọ̀sọ́lá àwọn kèfì orí nínú wọn ìgbà tá ànábì sọlọ́lá ọ̀sọ́lá tó ń pè wọ́n sí gbólóhùn yìí wọ́n gbá torí pọ́nmọ̀ pé táwọn bá ti gba gbólóhùn yìí gbogbo ṣá táwọn ṣe pátá àwọn ti condemn nítorí àwọn tí wọ́n gba ìsìláàmù nínú wọn tán gba gbólóhùn yìí wọ́n gbà á wọ́n dẹ̀ dúró lórí ẹnìkan ni gbogbo nǹkan míì tí wọ́n ń pè lọ́lọ́run ọba tí wọ́n ń sìn lẹ́yìn ọlọ́run ọba lọ́sùn fáànà tá aláwọn bá wọn sìn yàtọ̀ fáwọn mùsùlùmí ilẹ̀ yorùbá tó yẹ sí pé mùsùlùmí náà ni ó máa pín rẹ̀ yóò máa sin lọ́run ọba lọ́sùn fáànà tá alá tó ń ti bẹ́ẹ̀ wọ́n jọ máa gbé gbóná ni yóò sọ yí pé egun lé àwọn ni àwọn làwọn ń gbé àwọn làwọn ní egun egun lé àwọn ni àwọn sì gbọ́dọ̀ máa gbé ni ẹ rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ilẹ̀ yorùbá
yo lo unse islam to ba ta sikorun yo lo kirun to nti be ni yo de to ma yesewu to nti be ni to ba da siku osun osogbo wo jo se to nti be ni to ba di asiku oki oluma wo jo se kini wo jo se ni wo jo bo oki oluma ni to ba di asiku sango wa jo bo sango ni toba da siko ogu won ajo bugu ni toba da siko ka bo sare won ajo bo sare ni toba da siko ka jo bo awon sami to n bo leyin olorun ba lo subhanahu wa ta'ala to won se leyin olorun ba eri gun wa di jo se nitori pe won mo to won se nitori pe won mo tu ma gbolo la ilaha illa allah to won so so wa kan so gbolo yi ko nituma gbolo ye wa kan so ko nituma kankan nitori ko won agboye won ma tuma nkan tan so won ni ma nipa nkan tan so won ma pe ni to ba ti so gbolo yi iru eni be ko gboro si nkan mi leyin olorun ba allah subhanahu wa ta'ala iru eni bi o tun gboro si nkan mi ma leyin allah subhanahu wa ta'ala nitori ke gbolo yen origun akoko ibere gbolo yen o nta ko gbogbo nti won se leyin olorun ba ni pe gbogbo awon nkan won yi ko leto si ijosin ko se ni ka ko si nkan kan ta gboro ma se to leto si ka ma se afolorun ba allah subhanahu wa ta'ala ni ka osho al ilmu al munafi lil jahl العلم المنافي للجهل سواجو كينتو كاوا ما جامو ميجيجي مو ريبي او سي باتاكي كا سيرا ولا انفاني pelu awon oro ti o wa latodo awon siwaju wa awon asiwaju wa rere awon salafu wa ele to ye si wi pe an tele awon to ye si pe awon ni won ko wa les islam awon ni agba ime esin latodo won ke ni won so nipa awon awon majemu tin be fun la ilaha illallah awon majemu mejeje ninu awon eri ninu awon akole eleyi ti o rinle ninu mimo هنا نلي تو ولا تو دو افاو الحسن البصري الحسن البصري رحمه الله تعالى وبي الحسن البصري ليري وبي لو الحسن البصري وان ان ناسا يقولون ولا وياك وما سويك من قال لا اله الا الله دخل الجنه بوغوني كاني تو باتي سو غبولو لا اله الا الله يوونو الجنه يو الجنه wọ́lọ̀ bèèrè lọ́wọ́ alhassan albasiri wọ́n láwọn èèyàn kan máa ń sọ bẹ́ẹ̀ tẹ bá wọlé báyìí ẹ rí i pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ wa nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ni nǹkan táwọn èèyàn máa ń sọ nǹkan tó gbajúmọ̀ táwọn èèyàn máa ń sọ láwùjọ wa dáadáa táwọn èèyàn máa ń jẹ lẹ́nu táwọn èèyàn máa ń fara táwọn èèyàn máa ń sọ òun náà ni pé man kọ́lá la ilaha illallah dakhala aljanna gbogbo ẹnikẹ́ni tó bá ń sọ gbólóhùn la ilaha illallah irú ẹni bẹ́ẹ̀ yóò wọnú aljanna yóò wọ aljanna tó wà lọ́bìnrin lọ́wọ́ alhassan albasiri bí kí ló fẹ́ sọ nípa nǹkan yìí kí ló fẹ́ àlàyé wo ló fẹ́ ṣe fún wa nípa nǹkan táwọn èèyàn máa ń sọ yìí àwọn èèyàn máa ń sọ yìí pé man kọ́lá la ilaha illallah dakhala aljanna faqal alhassan albasiri wa sọ yìí pé من قال لا إله إلا الله فأدى حقها وفرضها دخل الجنة الحسن البصري وصيقي من قال لا إله إلا الله يعني تبا سقول لا إله إلا الله يعني تبا جاري كيف سنك كنتل تسي جسيا في روى الله سبحانه وتعالى نكوشو فأدى حقها تدك ببوبوا ويوري wàfáwà alhassan albasiri ó wá sàlàyé pé kìí ṣe pé kí èèyàn kàn wí gbólóhùn yìí lásán báwo yẹn ṣe máa ń ròyẹn báwo yẹn ṣe máa ń gbé káàkiri
fia eni tin so la ilaha illa allah gugu eni ke ni to ba sa so la ilaha illa allah awon te ba tin so gboro la ilaha illa allah o ba aljanna ni won to ba sa tin so gboro ye won ma tuma re o won ma tuma re o majemu re won ma o won ma o won du lori e won du lori e won sa tin wi gboro ye koda won ba ma se nkan to ba gboro yen je kawon to ni mo nipa re si ma pakiesi won pe a gboro yi e seku sori e ma lo to le wi gboro yi to to sugbọn awon nkan te se yi ti ba gboro yi je nitori pe gboro nte so yi gboro nte so yi eni to ba so awon gboro yi o gboro jine si gbogbo awon nkan bayi awon nkan bayi awon nkan bayi awon nkan ta wa so pe gboro jine si yen ade a se ri pelu yin a se ra awon nkan yen pelu yin so nitori e gboro yen te so yen ko ni tuma nitori pe lasiko anabi sallallahu alaihi wasallam awon almunafiqun awon alagaba ngibi awon ti won se afihan islam tofin tan awon muslimi je to mo kuri ara ori ara won la won tan to won fi se ke fi ori won pamo awon na ma wi gbolo yi to nti be ko sanfani bo to nti be gbolo yi o la won alhasan albasri so ike man qala la ilaha illa allah gbogbo ẹni kẹni tó bá sọ gbọdọ la ilaha illallah fa adda haqqaha tó dẹ pé gbogbo àwọn iwọ rẹ tó pé gbogbo iwọ gbọdọ yìí ó túmọ̀ sí pé gbọdọ yìí ó ní kíni ó láwọn iwọ òun náà làwọn ṣòrúkọ ẹ wà fárúbọha bákan náà in tó jọra yàn nínú gbọdọ yìí àwọn ọ̀ràn yẹn gbọdọ yìí tó bá pé ó túmọ̀ sí pé gbọdọ yìí láwọn ọ̀ràn yẹn eléyìí téèyàn gbọdọ pé kìí kàn ṣe téèyàn kàn máa sọ lẹ́nu lásán o je nkan teyan ma sole lasan teyan ba nsole nu lasan ti o pe gugu awon iwo re atawon oran yan re iru eni be o le wa janna sugbon eni to ba so to de pe awon iwo re atawon oran yan re dakhala aljanna iru eni be wa aljanna eti ti hasan albasri to fun waniye alaye ti hasan albasri fun waniye nigba to wa biri ibiri lo re bakana fa wal hasan wo so fun al farazda وصف الفرزدة وهو يدفن امرأته نيغباتي الفرزدة تونسي ياوري يبقى تونسي ياوري لو اونسي ياوري ياوري كو اوانسي كو ياوري ني افاو الحسن البصري نوانصو يبو ولي ما اعددت لهذا اليوم الى الفرزدة تونسي كو ياوري كيني وانا تي بيسي كالي فوي وجوني tọrọ tí rọjú ò ní bá dé báwọ náà kí ló ti pèsè kalẹ̀ fọjọ́ ẹ̀ kọl alfaransa kò wá dáhùn wípé ṣahadatu aláìláha ìlàlá múndù sàbẹ̀rì ìdá sanatan ó ní tí mo pèsè kalẹ̀ fún ọjọ́ yẹn ọjọ́ irú ọjọ́ ò ní ìjọ tí irú ọjọ́ ò ní bá dé báyìí tọ́ bá dé báyìí mi náà ní tí mo ti pèsè kalẹ̀ fún tí máa fi pàdé ọjọ́ yẹn tí máa fi lo ìsẹ̀mí eléyìí tí máa lò nígbàtí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀ òun náà ni ṣahadatu aláìláha ìlàlá ìjẹ́rìí pé kò sẹ́ni kankan tó lẹ́tọ̀ sí ìjọsìn àfihàn allah subhanahu wa ta'ala nìkan oṣù òun ni mo ti pèsè kalẹ̀ fún múndù sàbẹ̀rì ìdá sanata mo ti wá ń pèsè rẹ̀ látọjọ́ tó ti pẹ́ ni àtọjọ́ tó ti pẹ́ ni mo ti ń palẹ̀ mọ́ gbólóhùn yìí kalẹ̀ fún ọjọ́ yìí kódà ó ti tó 70 years báyìí tí mo ti ń palẹ̀ mọ́ gbólóhùn yìí kalẹ̀ tí mo ti tọ́jú gbólo yìí kalẹ̀ tí mo ti pèsè rẹ̀ kalẹ̀ fọ́jú òní fakọ́lá alhassan fọ́wọ́ alhassan bá sọ sọ wípé ni'ma al-'uddatu lakin li la ilaha illa allah shurutan fa iyyaka wa qadhf al-muhsanat fọ́wọ́ alhassan bá sọ wá dáhùn pé ni'ma al-'udda wọ́n ní nǹkan dáadáa ló pèsè yìí o ìpèsè tó pèsè kalẹ̀ fún ọjọ́ òní irú ọjọ́ tó dé báyàwó rẹ̀ tó ń se yìí ìpèsè tó pèsè kalẹ̀ fún ọjọ́ yẹn tó bá dé báwọ̀ náà ìpèsè dáadáa ni láàkì ṣùgbọ́n kò tán síbẹ̀ o lílá ìláha ìlàláhù ṣírù kan ní gbọ́dọ̀ lá ìláha ìlàláhù tó sọ pé òpèsè kalẹ̀ yìí mọ̀yí pé ó láwọn mọ́jẹ̀mú o pèsè pé ọkàn máa wí gbọ́dọ̀ yẹn lásán ó láwọn mọ́jẹ̀mú tó gbọ́dọ̀ pé fa iyaka wa qadhf al-muhsanat nitorina ya sora
sora re ku ni bi e ma fesun zina kan eni ni ma ti o so ni zina ko ma paro zina ma eni ti o so ni zina sora ko afa wahabu ibnu munabbih afa wahabu ibnu munabbih awani won soro kan feyan kan tin bere bere lowo won iyan kan bere bere lowo won o wan de ye lo woni alaysa miftahul janna la ilaha illa allah woni se ke se wi pe kokoro ta fi sile kwal janna ni la ilaha illa allah abi ka ka bayi pe alaysa miftahul jannati la ilaha illa allah tabaka baye ituma ni wi pe afi la ilaha illa allah afi se ismu laysa li awa fi miftah ye afi se khabaru e to ismu ye wa ni awa gbe si agbe sey agbe khabaru si waju to yo abaje alaysa miftahul jannati la ilaha illa allah ay alaysa la ilaha illa allah miftahul janna ibere to abeye lowo wahbu bin munabbih ni wahbu bin munabbih o ni e won beye lowo wahbu bin munabbih pe se ko n se wi pe la ilaha illa allah o ni kokoro ta lo ta fi sile kwa janna ni to es pe gbogbo enikeni ti o ba ti ni ko ni kokoro ti o fi sile kwa janna ni e qal wahbu bin munabbih o wa nda wi pe bala o ni ohun na ni òun náà ni òun ni kọ́kọ́rọ́ tá a fi sílẹ̀ kwàlìjẹ́nà ugba wàláàkìn máàmì miftahin ilà wàláhù asnan ó ní ṣùgbọ́n o kò sí kọ́kọ́rọ́ kan tí ń bẹ tó wúlò tó lè sílẹ̀kù àti kó ní eyín méjì kí kọ́kọ́rọ́ tó lè sílẹ̀kù àti kó lé eyín méjì kò sí kọ́kọ́rọ́ kan tá a ń lò tá a fi ń sílẹ̀kù tí ń rílẹ̀kù sí àti kó lé eyín méjì فإن أتيت بمفتاح له أسنان فتح لك توبا وامو كوكورو وا توني اي ميجي لوجو غبد القيامه و سيله كو الجنه فو سي كوكورو توبا مو وا سي القيامه لوجو غبد القيامه كوكورو توبا مو وا توبا ني اي ميجي و سيله كو فو والا لم يفتح لك ثم تي وبا ني اي ميجي wọ́n lè sílẹ̀ kò fún ọ kódà kọjá pé iye kan lónìí kò léyìn ẹlẹ́ẹ̀kejì kò ní lẹ́kùn sí o ká máa sọ pé kò tiẹ̀ léyìn kankan yòṣírù bíi asnani ìlàṣírù tí láìláha ìlàlọ́ ètò ń tọ́ka sí tí wàá bùbùn múnábì tó ń tọ́ka sí tó ń pè ní eyín tó ń tọ́ka sí gẹ́ bí eyín nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ yìí òun náà ni àwọn mẹ́jẹ̀mú láìláha ìlàlọ́ eré tó jẹ́ sí pé ọ̀ràn yẹn ni kéèyàn dì í mú gbogbo ẹnikẹni tí a bá jẹ ẹnikẹni tí a bá la ẹsìn bọ lọrùn ẹnikẹni tó bá jẹ ni tá a la ẹsìn bọ lọrùn gbọdọ bímọ tó àwọn mẹjẹmú láìláha ìlàlọ yẹn méje wà ní alákọọkọ nínú ẹ àti mẹnuba alẹlmù bí màánáà nàfíàn wà ìfìbàtàn alimunáfi ní jahan mẹjẹmú aláwọkọ ni ọràn yẹn sì ni kari lara aya ki gbono yi to le wulo fun alilmu bi ma'naha eya gbodo ma ituma gbono yi oran aya ni ki gbono yi to le wulo fun eyan ogboro mo tumare o tumo si pe ta ba re eyan kan ni tin so gbono la ilaha illa allah ta ba wa bere tumare lowo re pe kini tumo gbono yi ti o ba ri tu wallahi wallahi kuli sanfali ada ko mélòó wa la fẹ́ kanu mùsùlùmí tí ọmọ tó máa gbólóyè ẹni pé kò ló ń kà mùsùlùmí tí wọ́n wí gbólóyè tí wọ́n máa túmọ̀ rẹ̀ wọ́n ló ń kà eléyìí tó sì dájú tí ò síye méjì ń bẹ̀ ò ní pé gbogbo ẹnikẹ́ni tí ò bá mọ ìtumọ̀ láìláha ìlàlọ́ irú ẹni bẹ́ẹ̀ kò sí nínú àwọn ìjọ láìláha ìlàlọ́ kò dẹ̀ sínú àwọn tí gbólóyè yóò sàǹfààní fún ẹ rí pé
awon ebi e pe awon muslimi jo e pe awon muslimi jo e wa ma bere ituma la ilaha illa allah lowo won e ri wi pe omi oku si fe ni ma bo loju yi ah e gbodo ku bayi ah e wule leyi bayi e gbodo ku sori iru awon semi ten lo yi te ba bere lowo muslimi mi to ba fe tabi obi o pe ah kini emi na ma tun re na o seba ni kiri tumari yoni ko soba kan afi olohun ko soba kan afi olohun wallahi o ma tumari iso ku so lu so ke ye tumari la ilaha illa allah ni ituma la ilaha illa allah o ni ni pe ko si ene kankan to leto si ijosin ko se ene kankan to ye ka ma si afi allah ni ka wushu ituma gbolohun yen ni e da ko teyan ba wa mo tun mo gbolo yi bo se mo yi to mo wi pe in to hun so yi tun mo gbolo ye ni pe ko se ni kankan to leto si ijosin ko se ni kankan to ye ka ma sin afi allah subhanahu wa ta'ala ni ka wo ju to mo seru eni be yo sin kan mi le yo lowa lo fi je ti pe ko mo tun mo re ko ti tan o mo tun mo re nto to wi pe yi tun ma re ni pe ko se ni kankan to leto si ijosin afi olohun oba allah subhanahu wa ta'ala sugbon o tun wa n gbe ijosin fun kan mi leyin olohun oba sa wa ti tori po ti mo tun ma re yen ka wa so pe o ti yege ni ro o mo je mo alawo ko ni e so ma na he o yege bi mo je mo alawo ko ni e al ilmu bi ma'naha nafyan wa ithbatan al munafi lil jahl so yi ma yen yo gbe ayima kan yo gbe ku fun wa yo gbe yi ayima kan nipa ituma gbolo yi yo gbe ku fun wa to wa gboro mo yen alawo ko ni e elekeji o na ni al yaqin al munafi li shakki war raib so wa ri nto mo yen nto so yen to si mo tuma re yen pe ko se ni kankan to leto si ijosin ko se ni kankan to yen ka ma sin afi ru allah subhanahu wa ta'ala ni ka wo so o wa gboro da o loju be o gboro ni amadaju be ko gboro ma si e meji lokan re pe a lóòótọ́ ọlọ́run ọba ó ṣe é sin tòótọ́ ọlọ́run ọba sì lẹ́tọ̀ sí ìjọsìn ah ṣùgbọ́n sáà gbọ́dọ̀ sọ wípé àwọn tí ń sin jésù náà sáà gbọ́dọ̀ sọ pé àwọn náà ò rí nǹkan ṣe ni ah ṣé bẹ́ẹ̀ yẹn fò kó fa pákan fò ah méjì méjì lọ́lọ́run dálé ayé ẹ̀sìn tiwọn náà ẹ̀sìn náà ni ah sáà gbọ́dọ̀ sọ pé àwọn náà sáà sọ pé àwọn kírísítẹ́nì ọ̀wọ́ náà ni ah ó sí lórí àlìyàkí wàláì gbọ́dọ̀ yóò lè ṣàǹfààní pọ̀ o gbodo ni al yaqin al munafi li shak amadaju eleyi ti o gbe iye meji ku ofun o o gbodo gbe iye meji ku nu okan re iye meji ni pa pe a abi nkan mi na to leto si josin leyin olohun ba abi o leto si aba si le se nkan mi aba o gbodo si iye meji e lokan re o gbodo da o loju wi pe leyin olohun ba ko se nkan to leto si josin o gbodo ri lenu okan re be eleyi ni o gbe iye meji ku ofun o to ba ti wa ni amadaju be yóò da ọ lójú pé gbogbo ẹni tí bá ti sin nǹkan mi lẹ́yìn ọlọ́run ọba yálà ahmadu tijani ní sìn ni o ibrahim ní yasi ní sìn ni o kòkéwù kò béèrè ní sìn ni o àbáwọ ajọngọlọ ní sìn ni o àbáwọ ẹlẹ́ha ní sìn ni o àbáwọ jamiu bilala àfáwọn jamiu bilala àfáwọn jamiu bilala ní sìn ni o àbáwọn alábìdo ní sìn ni o bàbá wa nímọ̀ṣẹ́gbá ní sìn ni o bàbá wa alágége ní sìn ni o bàbá kamali náà ni bàbá mẹsì bá àbá límì ní sìn ni o gbogbo tí bá ń sìn lẹ́yìn ọlọ́run ọba lọ́sùn ààrẹ tààlà tí ń jọ́sìn fún lẹ́yìn ọlọ́run ọba lọ́sùn ààrẹ tààlà irú ẹni bẹ́ẹ̀ mú ṣíríkì ẹlẹ́bọ ni ànábì ẹ̀yíṣà ni irú èèyàn bẹ́ẹ̀ ń sìn ni ànábì ẹ̀yíṣà tó ń pè ní jésù òun ló ń jọ́sìn fún lẹ́yìn ọlọ́run ọba ni àbánábí wa muhammad sallallahu alaihi wasallam oni re ni ben joseph le yan olohun ba ni abi anabi uzair ele ta won yahudi nsin le yan olohun ba le ni re ni ben nsin ni abi yawa maryam ni re ni ben so le joseph le yan olohun ba ni o gboro da wa loju pe ru eyan be mo shiriki nitori wi pe ati gba wi pe ko se ni kankan to leto si ijose afi allah subhanahu wa ta'ala adeti ni al yaqin
amọdaju lori eleyi bayi eleyi tin gbe meji ku opu wa nipa wi pe boya won ti ba nse nkan mi leyin olohun ba boya won ri se abi won ri se a niye meji lori e maje mo elekeji ni maje mo eleketa al ikhlasu al munafi lishirki wariya awa gbodo safoma ijosin e a gbodo fo mo kan ga fo olohun ba nikan osu olohun nikan la mo wa gbe josin yen fun nigba ta ti gba wi pe o nikan lo ba to ye ka mo sin ta si gba wi pe ko leto ka se nkan mi leyin re mo to de da wa loju be a wa gbodo ni ikhlas lori ta so ye ikhlas gbodo wa isafoma e mi wa fo olohun ba o gbodo wa eleyi ti o gbe ku fun wa isebo pelu olohun ba ida nkan mi papo mo olohun ba lo subhanahu wa ta'ala eni ti n ba wi gbolo yi ko gbodo tun si nkan mi mo leyin olohun ẹni tí bá ń wí gbóná yìí kò gbọdọ̀ tún pè nǹkan míì mọ́lẹ́yìn ọlọ́run ọba ẹni tí bá ń wí gbóná yìí kò gbọdọ̀ tún pẹran fún nǹkan míì mọ́lẹ́yìn ọlọ́run ọba ẹni tí bá ń wí gbóná yìí kò gbọdọ̀ tún forí kanlẹ̀ fún nǹkan míì mọ́lẹ́yìn ọlọ́run ọba ẹni tí bá ń wí gbóná yìí kò gbọdọ̀ tún gbé nǹkan kan kọ́lé wípé yóò máa sọ́hun kó wá gbára lé pé nǹkan yìí ni yóò máa sọ́hun tí ò ní jẹ́ ká burú sí òun lẹ́yìn ọlọ́run ọba kò gbọdọ̀ gbé nǹkan kan kọ́lé láti sọ́ka wípé nǹkan yìí ni yóò máa mú oore wọlé wá lẹyìn ọlọrun ọba lọsùn fàánù tààlà kò gbọdọ dé nǹkan kan mára mọtò kò gbọdọ dé nǹkan kan mára ọkadà kò gbọdọ dé nǹkan kan má pa kò gbọdọ dé mádì kò gbọdọ gbé mi kò gbọdọ sí nígbẹrẹ kò gbọdọ sí láṣẹjẹ kò gbọdọ dé mọṣọọbù náà lẹyìn ọlọrun ọba lọsùn fàánù tààlà kò gbọdọ sí nǹkan kan mí lẹyìn ọlọrun kò gbọdọ sí nǹkan kan mí lẹyìn ọlọrun kò gbọdọ ké pe nkan mi lẹyìn ọlọrun ọba kò gbọdọ wá nkan mi lólùgbàdà lẹyìn ọlọrun ọba lọsùn fàánù tààlà eléyìí báyìí ìkìláàsù yẹ nkan méjì ló máa gbé kù fún wa ó máa gbé ṣírìkù fún wa ó máa gbé kù fún wa ẹbọ ó dẹ̀ tún máa gbé ríyáwù kárí mi ó máa gbé kù fún wa sábà ń sin lọ́wọ́ ọba lọ́sùn fàánù tààlà àníṣe pẹ̀lú kárí mi ẹlẹ́kẹ̀rin asidku almunafi lilkadhibi gbólóhùn yẹn tó wá sọ yẹn ó gbọdọ sọ pẹlú òdodo kò gbọdọ jẹ kó parọ ṣe rí ibi táwọn almunafikun ibi táwọn ti wúri àwọn almunafikun àwọn náà ń sọ gbólóhùn yìí ṣùgbọ́n kì í ṣe òdodo wọn ń parọ ni wọn gbà pọ́nlọ́ nìkan lọ́ba tó yẹ ká máa sìn wọ́n wá fi ń parọ́ fáwọn mùsùlùmí wọ́n rò pàwọn ń tàwọn mùsùlùmí jẹ pé a tàbá ti wí gbólóhùn yẹn àti tàn wọn wọn mọ rò pé àwa náà gbà á ni wọn mọ rò pé àdìjọ wà lórí àdìjọ kankan náà ni àwọ ò dẹgbà o ṣùgbọn inú ọkàn wa la fi yẹn pamọ sí à ń parọ fún wọn ni tó ẹni tí ó bá ń wí gbólóhùn yìí ó gbọdọ wí pẹlú òdodo kò gbọdọ parọ kò gbọdọ jẹ sí pé ó ń parọ fún wa ni kò gbà pé ọlọrun nìkan lọ yẹ ká máa jọsìn fún ó sì ń sin nǹkan míì lẹyìn ọlọrun ọba ó dẹ ń pariwo ta pé a ọlọrun nìkan náà ni o a ní nǹkan míì lẹyìn ọlọrun ọba ó dẹ mọ pé ó ní nǹkan míì lẹyìn ọlọrun ó dẹ mọ wípé ó ní nǹkan míì lẹyìn ọlọrun ọba lọsùn fàánù tààlà ìwé eléyìí báyìí lọ́wọ́ pọ̀ ń ta gẹ̀ dáadáa kódà àárín àwọn tó pọ̀ sí jùlọ ó láàrin àwọn àfáà oníjàlábí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà oníjàlábí yìí wọ́n ń ṣẹbọ ṣùgbọ́n wọ́n ń gbé pamọ́ àwọn ẹlòmíì ò wá gbé pamọ́ mọ́ àwọn ẹlòmíì ẹnu ń gbé wọn sọ ńta èèyàn kan sọ ó ní owó tó o bá fẹ́ lówó tó o bá fẹ́ rówó wàá kọyìn sọ lọ́hùn báyìí tọba wa ní táwọn ẹsẹ wa kọjú sọlọrun ọlọrun mo dé o ẹ wọ ọrọ ẹbọ bọpọlọpọ wọn dẹ ṣe rí nìyẹn èèyàn kan lọ sọ bẹẹ ó ní téèyàn bá fẹ ní owó nǹkan ń pè lówó gẹgẹ téèyàn bá fẹ lówó èèyàn kọ yìí sọlọrun téèyàn bá wa lówó yẹn tán ẹsẹ wa kọjú sọlọrun kí mo dé téèyàn bá kọyìn sọ́nà ọba tí bá ń wọ́wọ́ tó bá kọyìn sọ́nà ọba ibo ló kọjú sí ọdún èṣù téèyàn bá fẹ́ kọjú sọ́dọ̀ èṣù láti wọ́wọ́ kí ni ó ṣe oògùn owó àbí ìjẹ́ gbogbo àwọn oṣólẹ̀ gbogbo àwọn awọ́rò gbogbo àwọn
hanabo awure ami eyonu eyonu awon agba ruwa awon kan te yo se ni e te yo fi ruwo to ba wa ruwo tan o wa se ko bi so lowo ba inna lillahi wa inna ilayhi rajiun eni tan so yi afa nla ni wa si lo ti so koda won ka bayi na ni loju lori video bayi o du o gani bo ye se na ni e pe owo owo to ba fe lowo ntan pe lowo gege o ko yin so lowo baba yi to ba wa ri tan wa ko ju so lowo to mo de se gba so ko yin so lowo o ba ti e lo na nu ngba so pada ko ju so lowo to ri tan kankan o ba ku be kankan yebo ti rowo lo nesu yo ma gba yo ti ma gbo won yen lo nesu lo yo si ma na si tolo wa bi e ra lai ma kan in gbo lo wo esu na si tolo e da won sesu lo lowo ni sesu lo lowo ni to bi je pe ta ba fe ri owo a wa ko yin so lohun so olohun bi fun yen lo wa bi lati ko yin so lohun ba ka to rowo ta ba rowo ta se wa ko ju so lohun e wa lai ma kan الله الصدق المنافي للكذب الا كارو المحبه المنافيه للبغض للبغض الا كارو المحبه هناني اغبودو نيفه غلوني اغبودو نيفه غلوني المنافيه للبغض eleyi ti o te eleyi ti o tako ikorira gbolo yen yo tako fun wa yo gbe ikorira gbolo yen ku fun wa opolopo awon eyan ni te ba so yi pe olohun nikan ni e ma sin emi won a ma korira re pe awon bayi to di niyen won fe joru are sori re nifa e ma gbo wa si won e ma to si fa e ma gbo wa si won e ma kun kekere te ba so pe e se ta wa ti ku lati je awon baba yin ti royin nifa o ti ni te je tele ko fa wọ́n ti sèyí jiná nígbà tí wọ́n á sèyí jiná tẹ́ wọ́n ń bọ̀ tẹ́ wọ́n ṣe kíríkà ẹ jẹ́ kí gbogbo iṣẹ́ táwọn bàbá yín ṣe nígbà tó bá parí sára tèmi náà tán tó bá sọ̀kalẹ̀ sára tèmi náà tán èmi náà wà ní ìṣe mọ́mọ́ jáwọ́ àmọ́ ẹ jẹ́ kí gbogbo ẹ̀ pé lára tèmi náà kọ́ sọ̀kalẹ̀ sára tèmi náà ná ẹnìkan lọ sọ wá nínú àwọn afá ẹlẹ́bọ̀ yẹn náà nínú àwọn afẹ́ ẹlẹ́bọ̀ yẹn ó lẹ́wọ̀n mọ̀ dá wọn lóhun àwọn bàbá wọn ti sìn wọn jiná wọn ti pariṣẹ sí wọn lára ọwọ ayá ń sìn wọn aláwọn òun ṣe má èmi náà kémi náà tó kí n tó má ṣe má ẹ jẹ gbogbo ẹ sọkalẹ sára tèmi náà kó pé tí gbogbo ẹ bá pé tó bá sọkalẹ ká èmi náà wà lẹmi náà ṣe má abẹ́yìn kọ sẹ́yìn kọ sẹ́yìn ti ṣe tán ni nísìnyí aláwọ àwọn ènìyàn làwọn ti ṣe tán o àwọn ti ṣe tán o. iná lílá ìwà iná ilé ọ̀rọ̀ jẹ̀ yẹyẹ náà tún kí ni wọn sọkalẹ sí wa lára kò sí nǹkan kan wàlláhi kò sí nǹkan kan ní tí ó sì jẹ́ wọ́n bà wá onípa ti mọ̀ wípé ìjọ tọ́lọ̀ ń bá láàkú láàkú lásìkò ọba tó àníjáde láyé ìjọ tá a bá sì kú àsìkò wa ló tó wàlláhi ìjọ tọ́lọ̀ ń bá sì ló tó náà ni kò ní lẹ́sẹ̀jú kan bẹ́ẹ̀ ni ò ní dí ó yìí sí dá wa lójú pé arísìkí wa tá jẹ tá mu tá nà tá lò tá fi jáde láyé ọlọ́run ti parí rẹ̀ ká tó kú olóòkùn ya wa nígbà tá a ti wà lọ́mọ oṣù mẹ́rin òye bá yìí sè ó dẹ̀ yékò wa ó dẹ̀ anábì dẹ̀ ti jókòó wa yín pé rúfin àti àkàlámù wàjá pàti sóhùn anábì ni wọ́n ti gbé gègé sókè tákàdá tí wọ́n sì kọ́ sí òtìgbẹ́ èyí wọn lànà bíi sallallahu alaihi wa sallam òun ló ń gbìn sọ́kàn abdullahi ibn abbas ọmọ òǹkù rẹ̀ ọmọ ali abbas tó jọ ń pa ànà bíi sallallahu alaihi wa sallam ànà bíi ya gulam ìrẹ́ ọmọ kékeré yìí ìní wà límù kàkà limáàtì mo fẹ́ kọ́ ẹ láwọn gbólóhùn kan ànà bíi wà bẹ̀rẹ̀ bí tá a fẹ́ lò ní kí ànà bíi wà sọ yìí pé wà àlam ànà ummata lọ́wọ́ mọ̀ yìí pé tí gbogbo ayé yìí làwíṣítàmáàtì tó bá kójọ
ala ayan fa'iluka bi shay'in lori pa won fe si ola nfani kan gbugbu aye wa kojo o pa won fe si ola nfani kan lambiyan fa'iluka won le ri se won le si ola nfani kan kan illa bi shay'in qad kataba Allah lak afin tolo ba le ga ba ti ko fun o ti olorun bo ba ko fun o won gbianju e titi won le ri se lo mo yen dada je ko rin le ninu okan re be je o rin le ninu opolo re be mo wi pe ti gbogbo aye yi ba kojo pa won fe si olori won le ri ore si afi tolo ba le ga ba ko fun oloya to ntori e o ni di pe o nda mo ara e lori eni kaka wa in ijtama'u ana bi ni taba to wa kojo ala an yadurruka bi shay'in wala won fe fi aburu kan won ni wala won fe fi awon fe si oni sultani lam yadurruka ana bi ni gbogbo aye yi gbogbo aye yi gbogbo aye yi ba se po to ba se lagbara to won le fa buru gangan kan o illa bi shay'in qad kataba Allahu lak alayk illa bi shay'in qad kataba Allahu alayk aya fi aburu tolo ba le kira ba se ko le o lori ko yo ba oloya ku bọ́nà ọ̀bọ̀ ọba kọ́ kò sí bá ṣe gbìyànjú ẹ̀ tó wọn lè rí ṣe tẹ́lẹ̀ yẹn ló ń rinlẹ̀ nínú gbáyà tiwa níta kà nìyẹn tá a dúró dé lórí nìyẹn níta anábì fi kọ́ wa nìyẹn tó dẹ̀ fi kọ́ àwọn tí anábì kọ́ lẹ́kọ̀ọ́ nìyẹn tí wọ́n dẹ̀ gbà wá fún wa táwa náà kà á tá a kọ́ tá a gbọ́ yé tá a dẹ̀ dúró lórí ẹ̀ ọlọ́run ní jẹ́ ara padà sí aburú tá a fi kú lórí ẹ̀ tá a fi yẹ̀gẹ̀rẹ̀ lórí ẹ̀ tá a fi lọ bọ́nà ọba lọ́sùn fáánù fáánù titi ta bi teri gba ton ta lo bolo oba olo ni jara pada ti aburu tori asiko wa al inqiyad al munafi lit tark shawari te ba ti bi gbolo yi to si ma to si gbo awon maje mo ma ro to si saju yen ele ke fa ni al inqiyad ogboro ma tele ogboro ma tele gbolo yen yen ni pe ko gboro si nkan mi leyin olorun ba ogboro ma tele n to wi pe ko seni kankan to yen ka ma se fo olorun ba gboro ma tele bakana ipọlọrun ọba nìkan lọba tó yẹ ká mọ sí yẹn ọgbọdọ mọ tẹlé kọjá pọlọrun nìkan ní ọmọ sí kò sí ní sìnkan mílẹ yọrọ ọba al-inqiyad al-munafi litark eléyìí tí ó tako kákàwí gbóló yìí ká sì gbèjù sílẹ ká má lò lọ yóò tako kákàwí gbóló yìí ká gbèjù sílẹ ká má lò ẹlẹ́ẹ̀keje eléyìí tó parí wọn náà ni al-qabulu al-munafi lirrad agbọdọ gba gbóló yìí wọlé eléyìí tí ó tako eléyìí tó máa gbépò fún wa ìtako gbóló yìí gbogbo ẹnikẹ́ni tí bá ń tako gbólóhùn yìí tí ò gbá wọlé irú ẹni bẹ́ẹ̀ kọ́ máa wí gbólóhùn yìí jù bẹ́ẹ̀ lọ tó wá ní pẹ́lápẹ́ má dáhùn fáwọn ẹlò ń járe kí ni jẹ́ bẹ́ẹ̀ à téèyàn bá ara gbé láyé béèyàn bá ṣáájò toríwárí òwúlẹ̀ jò dànù ni wọ́n á ní àwọn tẹ́ǹdì ẹ má dáhùn lóhùn fẹ́ pa yín dànù ni o kí ni jẹ́ sí pé ká má sí nǹkan mílẹ̀ yọ lọ́wọ́ lóòótọ́ wà lè sí lọ́wọ́ bá ọlọ́run náà lágbára ọlọ́run àmọ́ sí nǹkan fún yàn ṣùgbọ́n ẹ̀hẹ́ bá ti ń fọyà aláìmọ̀ fọyà yà ẹ̀ sí o ẹ̀mọ́ jákẹ́ o tó yẹ bá yìí sí ọlọ́run bá gbélé ayé láwọn kan lọ́wọ́ o àwọn tó ọlọ́run bá gbáyé lé lọ́wọ́ ọlọ́run gán ni ẹ bẹ̀rù yẹn lẹ́ẹ̀mejì kẹ tó bẹ̀rù mi ọlọ́run lẹ́ẹ̀kan níbo lọ́run ti sọ ọlọ́run sọ yín pé ẹ bẹ̀rù yẹn lẹ́ẹ̀meje kẹ tó bẹ̀rù mi ọlọ́run lẹ́ẹ̀kan níbo láti kà á níbo lọ́run ti sọ bẹ́ẹ̀ dákun bá wa wà ayé àbìdí yẹ̀ẹ́yẹ̀ẹ́ ayé tó ṣe láti láti kó tó ṣe kàn tí kẹ wẹ̀wù ẹ̀jẹ̀ èyí wà yín sí ayé kọ̀ọ̀dù sínú ẹ̀yìn ẹlẹ́yin ọba bẹ̀rẹ̀ sí máa kí ayé ó ní ayé mo gbéjì fún yín o mo júbà o ìbá yín o ẹ̀yin ìyá wa ẹ̀yin ìyá ajíbọ́lá ọmọ ẹ̀dún ọmọ sábúlá nǹkan àtọmọ àtàkùrè ajíbọ́lá ọmọ ẹ̀dún àwọn ìyá òun ọlọ́run bá kó sànà wa ìwà àtàwọn ìyá rẹ tẹ́ ẹ̀ bá túbá ẹ̀jọ̀ bá ara yín nù náà ni wàláì àti wo àtàwọn ìyá rẹ burúkú tó ń gbé káàkiri ẹjọ bára yín wọn àwọn ìyá yẹn náà tó wà ní tó ń pè ní ìyá rẹ náà ni dákò ju ìwọ̀n yìí mí láàrí wàláì bí kébí mọ pa wọn bí kan máa gbé yàlà pa kí tí wọn ti bàjẹ́ bí ká tó ti ya mọ́ wọn lọ́rùn kẹ́mọ̀ pé àwọn ìyá yìí gẹ̀ wọn àwọn ìwọ̀n gbádùn ayé àwọn ni wọn ló wọ̀n gbára lé lọ́lọ́fẹ̀yìntì ó fọlọ́wọ́n bá lọ subhanahu wa ta'ala tó dáwọn ìyá ilẹ̀ jọ padà pa wọn ẹ dákun ní gbogbo àwọn ìyá yẹn tí wọn ti gbọ́ pé ìyá kan ń bẹnu wọn tí ò burí ọlọ́wọ́n bá lọ dá wọn
won bi won na ni ba se bi won ba se bi won na na bi awon iya yi fun ajabo lati sama o bi won o se ku la awon iya yi o ku o o se lawon lo gbara le o fo olorun oba to da won le oba to ni kapa lori won awon iya yi man siki o awon iya yi man sare bi man pa won o lawon iya yi bi man pa won o omo won ku o awon aburu sele sawon iya yen na o gbogbo tin sele si omo eyan ni sele sawon iya yen o awon ni won wa mu iya yen nisin pe ko loko mo e se won lo lo poko re je abi o ti wa je pe gbogbo awon ti o sanfani bo ru mo npa je ni gbogbo awon ti o sanfani o wa ko nikan nu le so won eyan to yin ba yen ti gbe se aye ti e gun ni tu mama won wa so yi pe won fe mo gbara le won fe mo gbe won fe mo feyinti so gbogbo awon kan bayi ni musulmi gboro ogboro mo ku nbe so kono ba ni kila ko da ko sa no wa so ibi na ni a duro si lale yi so an bilu Allah subhanahu wa ta'ala ki o se dada fun wa to ba di ojo mejo so mo kan ka awon maje mu ye mu kan mo se tumo re ni so a wa mu awon alaye re wa lepo re pelu gboro ba Allah subhanahu wa ta'ala ati awon eri eleyi ti o n toka si to re n salaye re So, all of our little people, so I enjoy your major. Otherwise, I love Subhanaka al-Handi. Shall Allah ilaha illa ant, as a book of today, Assalamu alaikum wa rahmatullahi. Nam, I want Nika Makalola, Karawaliki, Shallah, Tomadolani, Ashi, Ajitin, yes, sir. Allah, my good, so I do not know.